Ẹ́kísódù orí 16 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 36. Wọ́n sì ṣí láti Élímù, gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì dé ijù Sínì tí ó wà ní agbede méjì Élímù ó Sinai ní ìjọ 15 oṣù kejì lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì sì ń kùn sí Mósè àti sí Áárónì ní ijù náà. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún wọn pé, àwa ìbá ti ti ọwọ́ Olúwa kú ní Íjíbítì nígbà tí àwa jókòó ti ìkòkò ẹran tí àwa ń jẹ àjẹyó. Ẹ̀yin ṣáà mú wa jáde wá sí ijù yìí láti fi ebi pa gbogbo ìjọ. Nígbà náà ni Olúwa sọ fún Mósè pé, kíyèsí, èmi ó rọ̀jò oúnjẹ fún yín láti ọ̀run wá, àwọn ènìyàn yóò sì máa jáde lọ kó wọn ti ọjọ́ ní ojoojúmọ́, kí èmi kí ó lè dán wọn wò bí wọn ó fẹ́ láti máa rìn nípa òfin mi, bí bẹ́ẹ̀ kọ́. Yóò sì ṣe ní ọjọ́ kẹfà wọn ó sì pèsè èyí tí wọ́n mú wá, yóò sì tó ìwọ̀n méjì èyí tí wọ́n máa kó ní ojoojúmọ́. Mósè àti Áárónì sì wí fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì pé, ní àṣálẹ́ ni ẹ̀yin ó sì mọ̀ pé Olúwa lé ó mú yín jáde láti Íjíbítì wá, àti ní òwúrọ̀ ni ẹ̀yin ó sì rí ògo Olúwa, nítorí tí ó gbọ́ kíkùn yín sí Olúwa, tá sì lí àwa tí ẹ̀yin kùn sí wa. Mósè sì wí pé, báyìí ni yóò rí nígbà tí Olúwa yóò fún yín lé ẹran jẹ ní àṣálẹ́ àti oúnjẹ àjẹyó ní òwúrọ̀, nítorí tí Olúwa gbọ́ kíkùn yín tí ẹ̀yin sì kùn tá sì lí àwa. Kíkùn yín kì í ṣe sí wa bí kò ṣe sí Olúwa. Mósè sì sọ fún Áárónì pé, sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ súnmọ́ iwájú Olúwa, nítorí tí ó ti gbọ́ kíkùn yín. Ó sì ṣe nígbà tí Áárónì ń sọ fún gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì bójú wo ìhà ijù, sì kíyèsí ògo Olúwa hàn ní àwọsánmọ̀ náà. Olúwa sì sọ fún Mósè pé, èmi ti gbọ́ kíkùn àwọn ọmọ Ísírẹ́lì. Sọ fún wọn pé, ní àṣálẹ́ ẹ̀yin ó jẹ ẹran, àti ní òwúrọ̀ a ó sì fi oúnjẹ kún yín, ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni Olúwa Ọlọ́run yín. Ó sì ṣe ní àṣálẹ́ ní àparò fòdè, wọ́n sì bo ibùdó mọ́lẹ̀, àti ní òwúrọ̀ ìrì sì sẹ̀ sí gbogbo ibùdó náà ká. Nígbà tí ìrì tí ó sẹ̀ bolẹ̀ sì fà sókè, sì kíyèsí lórí ilẹ̀ ijù náà ohun ribiribi, ó kéré bí ìrì dídì ní orí ilẹ̀. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì sì rí, wọ́n wí fún ara wọn pé, kí ni èyí? Nítorí tí wọn kò mọ ohun náà. Mósè sì wí fún wọn pé, èyí ni oúnjẹ tí Olúwa fi fún yín láti jẹ. Èyí ni ohun tí Olúwa ti pa láṣẹ, kí olúkúlùkù kí ó máa kó bí ìwọ̀n ìjẹ rẹ̀, òṣùwọ̀n hómérì kan fún ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí iye àwọn ènìyàn yín, kí olúkúlùkù yín mú un fún àwọn tí ó wà nínú àgọ́ rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì kó ẹlòmíràn púpọ̀ jù ẹlòmíràn ní àìtó. Nígbà tí wọ́n sì fi òṣùwọ̀n hómérì wọn, ẹni tí ó kó púpọ̀ kò ní nǹkan le, ẹni tí ó sì kó kéré jù kò ṣe aláìtó, wọ́n sì kó olúkúlùkù bí ìjẹ tirẹ̀. Mósè sì wí fún wọn pé, kí ẹnìkan kí ó má kù sílẹ̀ nínú rẹ̀ títí di òwúrọ̀. Ṣùgbọ́n wọn kò gbọ́ ti Mósè, bẹ́ẹ̀ ni ẹlòmíràn sì kù sílẹ̀ nínú rẹ̀ títí di òwúrọ̀, ó sì di idin, ó sì rùn. Mósè sì bínú sí wọn. Wọ́n sì ń kó lí òwúrọ̀, olúkúlùkù bí ìjẹ tirẹ̀, nígbà tí oòrùn sì mú ó yọ. Ó sì ṣe ní ìjọ kẹfà, wọ́n kó ìwọ̀n oúnjẹ ẹ̀rìn méjì, hómérì méjì fún ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn olórí ìjọ náà sì wá, wọ́n sọ fún Mósè. Ó sì wí fún wọn pé, èyí náà lé Olúwa ti wí pé, ọ̀la lé ọjọ́ ìsinmi, ìsinmi mímọ́ fún Olúwa. Ẹ yan èyí tí ẹ̀yin níyàn, kí ẹ sì bọ èyí tí ẹ̀yin ní bọ. Èyí tí ó sì kù, ẹ fi sílẹ̀ láti pa á mọ́ dé òwúrọ̀. Wọ́n sì fi sílẹ̀ títí di òwúrọ̀, bí Mósè ti pàṣẹ fún wọn. Kò sí rùn, bẹ́ẹ̀ ni kò sí ìdin nínú rẹ̀. Mósè sì wí pé, ẹ jẹ èyí ní ní òní, nítorí òní ni ọjọ́ ìsinmi fún Olúwa. Ní òní ẹ̀yin kì yóò rí i nínú ìgbẹ́. Ní ọjọ́ mẹ́fà ni ẹ ó máa kó o, ṣùgbọ́n ní ọjọ́ keje ni ọjọ́ ìsinmi, nínú rẹ̀ ni kì yóò sí nǹkan. Ó sì ṣe ní ọjọ́ keje, àwọn kan nínú àwọn ènìyàn jáde lọ kó, wọn kò sì rí nǹkan. Olúwa sì wí fún Mósè pé, ẹ ó ti kọ̀ láti pa àṣẹ mi àti òfin mi mọ́ pẹ́ tó. Wò ó, Olúwa sá ti fi ọjọ́ ìsinmi fún yín, nítorí náà yóò ṣe fi oúnjẹ ijọ́ méjì fún yín ní ọjọ́ kẹfà. Kí olúkúlùkù kí ó jókòó ní ipò rẹ̀, kí ẹnikẹ́ni kí ó má ṣe jáde kúrò ní ipò rẹ̀ ní ọjọ́ keje. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn náà sinmi ní ọjọ́ keje. Àwọn ará ilé Ísírẹ́lì sì pe orúkọ rẹ̀ ní mánà. Ó sì dàbí irúgbìn kóríádérì funfun, adùn rẹ̀ sì dàbí àkàrà fẹ́lẹ́fẹ́lẹ́ tí a fi oyin ṣe.
Mósè sì wí pé, èyí ni ohun tí Olúwa pa láṣẹ, ẹ kún òṣùwọ̀n hómérì kan nínú rẹ̀ láti pamọ́ fún ìrandíran yín, kí wọn kí ó lè máa rí oúnjẹ tí mo fi bọ́ yín ní ijù nígbà tí mo mú yín jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Mósè sì wí fún Áárónì pé, mú ìkòkò kan kí o sì fi òṣùwọ̀n hómérì kan tí ó kún fún mánà sínú rẹ̀, kí o sì gbé e kalẹ̀ níwájú Olúwa láti pamọ́ fún ìrandíran yín. Bí Olúwa ti pàṣẹ fún Mósè, bẹ́ẹ̀ ni Áárónì gbé e kalẹ̀ níwájú ibi ẹ̀rí láti pa á mọ́. Àwọn ọmọ Ísírẹ́lì sì jẹ mánà lé 40 ọdún títí wọ́n fi dé ilẹ̀ tí a tẹ̀dó. Wọ́n jẹ mánà títí wọ́n fi dé agbègbè ilẹ̀ Kénáánì. Ǹjẹ́ òṣùwọ̀n hómérì kan ní 10 éfà.